ẹ̀yin lọ́balọ́ba orí adé mo kí yín kú jókòó ẹ ṣe tẹ́ wà ń bí ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan ibi tí gómìnà bá wà tàbí pírẹsidẹ́ǹtì bá wà kò sí ọba náà ó ń láti dìde fún gómìnà tàbí fún pírẹsidẹ́ǹtì ẹ dìde. ẹ jókòó. ẹ jọ̀ọ́ nílẹ̀ káàárọ̀ oòjíire nǹkan méjì là ń bọ̀wọ̀ fún among others. Age ọjọ́ orí àti ipò gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe gómìnà tó bá ṣe gómìnà mọ́ even nígbà tí mo ṣe president mo ń dọ̀bálẹ̀ fọba ṣùgbọ́n tí n bá wọ yàrá ọba ó dọ̀bálẹ̀ fún mi. so ẹ jẹ́ kí a gbé àṣà wa ká gbé lárugẹ. ẹ̀yin òpònú ọ̀dẹ̀ gbogbo tá a ní kẹ́ ẹ mọ́ ṣàkóso ìgbèríko náà ni. àbí. ẹgbẹ́nu sísọ̀hún tá a kẹ́ ẹ jẹ́ ń gbọ́rọ̀. ébọ̀ ọmọ ẹrú lọ́pọ̀lọpọ̀ yín ká tó sọ yín dọmọ. kábíyèsí. àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ ọ̀daràn paraku àlòkù ẹlẹ́wọ̀n gbogbo tá a fi ń sípò pé bóyá ẹ ti ẹ̀ ronú bẹ́ẹ̀ ṣe jẹ́ kẹ́ ẹ mọ̀ hùwà dáadáa òun tẹ́ fi san fún mi nìyí ṣé owó tí ń gbé ránṣẹ́ sí i ni ò tó ni àbíbọ̀ ló ti jẹ́ tó bí a jẹ́ pé ẹ̀ lè mójútó gbogbo àdúgbò yín kí nǹkan mọ́mọ́ ṣẹlẹ̀ ń bẹ̀ ẹ̀yin aláìníláárí burúkú wọ̀nyí. tí ò wò kábíyèsí ẹ dákun ẹni tó bá ṣe gan-an ni kẹ́ ẹ tọ́ka sí gbogbo bẹ́ẹ̀ ṣe ń kó gbogbo akọ̀bẹ ní pé. ọmọ ta ni wọ́n ń tiẹ̀. èmi ọlọ́tọ̀ ló ń sọ̀rọ̀. ọmọ àlè ni ọ́. kábíyèsí èmi ò kí sọmọ àlè o rárá èmi ò kí sọmọ àlè rárá. ọ̀dà bọ́ ọ ṣe jọmọ ọkọ sí àmọ́ nísìn. sergeant. igi dá lóko ó ṣe bí eré owó pàrà alé òjò pòkè òkè yẹ̀gẹ̀rẹ̀ òkìtì ọ̀gán ó di tó ń wu olú eṣinṣin ó gbé orí àkùkọ ó di bí eré ó dóúnjẹ fún kọ̀lọ̀kọ̀lọ̀ àpọ́n ọ̀bẹ sílẹ̀ ewúrẹ́ sì gbé ọ̀bẹ ọ̀hún ó gbé e jẹ bàbá wa Olúṣẹ́gun Aremu ọmọ Ọbásanjọ́ ò kẹ́mi ọlá ogun o kára ó le bàbá ẹ ó dàgbà ẹ ó dògbó lágbára lọ́wọ́ Olódùmarè ẹ̀yin ò ní fọjọ́ ọlọ́jọ́ rọ̀rùn o ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé bójú bá ń ṣepin àáyọ́ àáfi hàn ojú ni torí bá méjì kọ́ kójú ó lè mọ̀ wípé ohun tó ń ṣe kò dára ni kí òwe kó máa jẹ́ ti ẹ̀yin àgbàlagbà o bàbá wa Olúṣẹ́gun Aremu ọmọ Ọbásanjọ́ o inú mi dùn púpọ̀ wípé ẹ sọ nínú ọ̀rọ̀ yín wípé kí a máa gbé àṣà àti ṣe wa kí a máa gbé lárugẹ kí ló wá dé tó jẹ́ wípé ẹ̀yin yìí kan náà ń lẹ̀ ń po àṣà wa ń lẹ̀ ń pò ó mọ́nú ẹrọ̀fọ̀ ohun tẹ́ ẹ ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí àbùkù ńlá gbáà òun ló jẹ́ fún ìran Yorùbá ẹ sì wò sùnsùnsùn ẹ sọ àwọn ọba aládé wa ẹ sọ wọ́n di àkísà ìnulẹ̀ àkísà ẹlẹ́gbẹ̀ẹ́ ẹ sọ wọ́n dẹni yẹpẹrẹ lójú gbogbo aráyé pátápátá gbogbo arajá òun sì kọ́ ló lè gbarú ẹ̀ kéegun wọlé kájà ó má gbòó bí a bá ń sọ̀rọ̀ nípa àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá kò sí ẹni tí ó mọ̀ wípé bàbá wa Olúṣẹ́gun Aremu Ọbásanjọ́ wọn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn rárá ṣebí èèyàn àgbà náà lẹ sọ wípé ẹnu ọmọ kò gba ìyá pàdé mọ́ ṣebí ó nídìí tí ẹ̀yin àgbàlagbà tẹ́ fi sọ wípé
àwọ̀tẹ́lẹ̀ àgbàlagbà kò ṣeé fọ̀ ní gbangba òde. Bí àwọn ọba wa bí wọ́n bá tilẹ̀ wá sí ohun tí ẹ ò fẹ́, kí ló dé tẹ́ ò pè wọ́n sí kọ̀rọ̀ kẹ́ ẹ sọ fún wọn? Ẹ̀tẹ́ awo òun sáà ni ẹ̀rín ọ̀gbẹ̀rẹ̀. Ṣé àwọn ọba wa ṣé wọn ò bá lórí ohun gbogbo mọ́ ni? Ohun tó yẹ kí àwọn èwo yìí ká ṣe, kẹ́ ẹ pè wá, kẹ́ ẹ dijú bá wa wí. Òun lẹ̀yin bàbá wa, òun lẹ wá ń ṣe ní gbangba òde yìí. Bàbá mi Aremu Olusegun Obasanjo, kẹ́mi ọlọ́gùn lẹ́ẹ̀kan sí o. Mo rántí ọjọ́ tẹ́ ẹ dọ̀bálẹ̀ fún Ọọ̀ni ti Ilé Ifẹ̀, ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì. Ẹ ò kúkú rọtọjọ́ orí yín tàbí ipò àtàtà tí Olódùmarè tó tò yín sí lọ́jọ́ náà. Ewu orí òun lẹ fi dọ̀bálẹ̀ fún Ọọ̀ni. Gbogbo ayé òun ló ń gbóríyìn fún yín, tí gbogbo wọn tí wọ́n ń pè yín lójúlówó ọmọ ọkọ Yorùbá, tí wọ́n ní ohun tẹ́ ẹ ṣe yìí àwòkọ́ṣe òun ló yẹ kó jẹ́ fún gbogbo ìran Yorùbá pátápátá. Èmi gan alára mo wà nínú ẹni tó ń fi yín yangàn káàkiri ilẹ̀ Yorùbá lọ́jọ́ náà lọ́hùn-ún. Kí ló wá dé tí nǹkan yí bírí tẹ́ ẹ tún fọwọ́ aago wa tẹ́ ń fà sẹ́yìn bàbá mi? Nínú fídíò mi tí mo ṣe tí mo pè ní ọmọ Yorùbá ronú apá 6, nínú fídíò yìí òní mo ti yànnàná ohun tó ń fa ìfàsẹ́yìn àti àbùkù tó ń kan àwọn ọba wa wọ̀nyí. Èmi ò tí ì rí ọmọ Haúsá tó ń tàbùkù ọba wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Ìgbò wọn ì rí ọba wọn fìn. Ìran Yorùbá nìkan òun náà ní fọwọ́ pa idà ọba wọn lójú. Òní alágẹmọ kú sójú àrò, ọ̀la alágẹmọ kú sójú àrò. Bójú ò bá ti àrò ó ṣàyẹ̀kójú ti alágẹmọ jàre. Bàbá wa Olúṣẹ́gun Aremu ọmọ Ọbásanjọ́ ò, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ojúlówó ọmọ ọkọ Yorùbá tí ò ní gbójú agan sí ìwà tẹ́ wù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ohun tẹ́ ẹ ṣe kò tilẹ̀ wá dùn èmi wọra tó bẹ́ẹ̀, bí kìí ṣe ti àwọn ọba tẹ́ ẹ kàn lábùkù tó yẹ kí wọn ó fajúro lórí ọ̀rọ̀ ọ̀hún. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ẹ̀rín ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó ń rìn, àfi ọ̀kan nínú wọn tó kọ hà látàrí wípé wọ́n ń wò wípé kí ni nǹkan tó ṣubú lu àwọn yìí. Àwọn ọba aládé gan-an ó túmọ̀ sí wípé wọn ò mọyì ara wọn. Àìṣedéédé ara ayé, Yorùbá ní a máa múni rántí ará ọ̀run. Bàbá mi Aremu Olúṣẹ́gun Ọbásanjọ́ ò, ìbá ṣe pé Aláàfin Ọ̀yọ́ àná Ọba Lámídì Adéyẹmí Àtàndá, ìbá ṣe pé wọ́n wà lórí ìjókòó, tí Olúbùṣe ẹ̀rí ogun síjú adé Olúbùṣe kejì, Ọọ̀ni of Ifẹ̀ tàná táwọn náà wà níkàlẹ̀, ó dá mi lójú tó àdá wípé ẹ ò ní san irú aṣọ bẹ́ẹ̀ ṣòro rárá. Bóyá bí ẹ bá tilẹ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ ẹ fi gbé ọ̀rọ̀ ọ̀hún kalẹ̀ ni, àti wípé bí ojú yín ò bá le nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ ọ̀hún, bóyá ọ̀rọ̀ ọ̀hún bóyá kò bá bímọ rè. Ṣùgbọ́n ohun líle tẹ́ ẹ fi sọ̀rọ̀ ọ̀hún àti bójú yín ti rí nígbà tí ẹ ń gbé ọ̀rọ̀ ọ̀hún kalẹ̀ kò jẹ́ kọ́rọ̀ náà kò jẹ́ kó bímọ rè o. Ọmọ tá a bí nínú ara ẹni gan-an, bá a bá fi irú ohun líle bẹ́ẹ̀ tá a bá fi bọ́mọ ọ̀hún sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀hún kò ní lọ dáadáa lára irú ọmọ bẹ́ẹ̀. Ìlú tí obìnrin tó bá ti ń kí atótó arére, ẹ̀yin àgbààgbà ìjókòó kù sí yín lọ́wọ́. Ní ayé ọjọ́sí, ẹni tó bá fẹ́ rí àwọn ọba aládé wa, onítọ̀hún ó ní láti dá ààfin ọba. Bó ti wù kéèyàn ó kàǹkà tàbí kó nípò tó, gbogbo ohun yòówù tó lè jẹ́ nínú ayé, bó o bá fẹ́ rí ọba aládé, dandan ni kó o dá ààfin ọba. Ṣùgbọ́n lóde òní ńkọ́, gbogbo àpéjọ òun ló kù tá a ti ń bá àwọn ọba aládé wa pàdé. Èyí òun ló sì ṣokùnfà ohun tó sọ àwọn ọba aládé wa tó sọ wọ́n dẹni yẹpẹrẹ. Èyí òun ló gbàsọ yìí àtàsọ ẹ̀yẹ lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé wa. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, àmọ̀ràn tí mo fẹ́ gbà yín òun ni wípé ẹ̀yin náà tẹ̀dí mọ́lé yín,
ẹ jẹ́ kí kankan lé yín ẹ jẹ́ kó máa ta yín. Èyí òun ló lè dín àbùkù tí wọ́n fi ń kàn yín yìí òun ló lè dínkù. Èyí òun ni ó sì dá iyì àti ẹ̀yẹ yín òun ni ó dá padà fún yín. Bójú ò bá tì yín ojú ń tà wá tá a jọmọ yín o. Tó bàbá mi Olúṣẹ́gun Aremu ọmọ Ọbásanjọ́ o, ìdá méjì gbogbo òwu tí wọ́n ń pè lẹ́yọ ẹnìkan ṣoṣo. N ò tó gbà yín ní ìmọ̀ràn o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọdé tèmi bó bá jẹ́ èmi lẹ́yìn ni n ò bá jáde sí gbangba láti tọrọ àforíjìn kí n sì túbá lọ́wọ́ gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá, kí n sì tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá tí wọ́n ń fapá jánu. Torí bá méjì kọ́, bí ọ̀rọ̀ bá ti ń pẹ́ nílẹ̀ jù gbígbá ní gbá sí o. Bàbá mi Olúṣẹ́gun Aremu ọmọ Ọbásanjọ́, mo rọ̀ yín mo bẹ̀ yín gẹ́gẹ́ bí àgbàlagbà tí ò bá fẹ́ kí nǹkan ó bàjẹ́ ó ní tí wọ́n máa ń ṣe o. Bàbá mi ẹ tètè bọ́ síta kó tó pẹ́ jù kẹ́ ẹ tọrọ àforíjìn. Mo mọ̀ wípé ẹ ò ní já wa kulẹ̀ láéláé. Ẹ tètè ṣàtúnṣe kó tó di pọ́jọ́ lọ o bàbá mi. Ọláyími Káyìnlá kí ló lóbùrò tèmi mọ̀ ná. Mò ń lọ lé bàbá mi, ẹ tún máa retí mi láìpẹ́.